àrùn ìdílé ògbóògùn mọ̀ ń sọ̀rọ̀ mọ̀ yàn. Bọ́kọ ẹ bá ti mú ẹnìkan lọlé tó lọ lé wọn tó lọ rèé tọrọ rẹ̀ tó rèé dáná rẹ̀, tó bá ti lè lajú ẹ lẹ̀ tọkọ ẹ lọ dáná fẹ́lòmíì, ó ti jọdọkọ ẹ̀yin méjèèjì. Kò sí gbọkọgbọkọ kankan bí kankan. Ṣó yé ọ báyìí nísìnyí? Tó o bá fọkọ mọ́ abẹ́ tó jẹ́ ẹni tán jọ sanwó orí yín ó rójútùú ẹ̀ mọ̀, ìwọ gan lọ gbọ́kọ. Tó bá ti ranjú ẹ lẹ̀, tó mọ̀ bó ṣe fakọ ẹ mọ́ra, tó mọ̀ bó ṣe wọ́ nǹkan ẹ má bẹ́, bí ṣe ló sì ṣe pé òwú kọ́ fẹ́ yàwó mi ni. Tó obìnrin tán dáná rẹ̀, tán sanwó orí rẹ̀, òun ló ń jọkọ lọ́kọ dó ọ̀tọ̀ nù. Àwọn level kan gan-an ó lójú èbúté lè búrú àwọn náà. Torí àgbàlagbà tí bá ń sáré nú ẹ̀kan bí nǹkan ò lè yọ ọmọ lé nǹkan. Ṣùgbọ́n èyí tí wọ́n dìídì kó gbogbo mọ́gàjí ilé tí wọ́n rè dọ̀bálẹ̀, tí wọ́n rè fẹ́, tí wọ́n kápò láṣúre lé wọn, tí wọ́n rè dáná, tí wọ́n rè tọrọ ẹ̀. Ó ti dolówó orí ẹ̀ nu, ó ti dọ̀kú ẹ̀. Ẹ̀jọ̀ mọ́ pín dóni, ẹ̀jọ̀ mọ́ pín kó ẹ̀ dóni. Ó ti jọdọkọ ẹ̀yin méjèèjì. Kò sí gbọkọgbọkọ kankan bí kankan. Ẹni tán dáná rẹ̀, tán fẹ́ níṣu lọ́kà, ó ní kì í ṣe ìyàwó. Ìyàwó tí wọ́n bá ti fẹ́, ó bá ti lajú ẹ lẹ́rọ̀gòdò, tọkọ ẹ bá ti lọ gbé nǹkan gbẹ̀yìn ẹ, bí ṣe ló sì sọ fún ọ ní tó fẹ́, bó o sì fẹ́ ìwọ lọ mọ̀, tó bá ti lè gbójúgbóyà lọ tọrọ ẹnìkan lé wọn, tí wọ́n ṣe tradition, tí wọ́n sanwó orí, oko ti di pínpín dónu. Ẹ mọ̀ Yorùbá ní iyán dàtún gún, ọbẹ̀ dàtún sè. Nínú ọ̀rọ̀ yìí, oko dàpín dónu. Kò sí yáwá kankan náà yàn. Bó ti wù ọ́ ló ti ṣe ǹtọ́ bá sọ lọ́lọ́run bá yàn fún ọ. Bó bá sì wù ọ́ kó o ṣe bó ṣe wù ọ́. Àgúngún láàgúngún tẹ̀tẹ̀. Àmọ́ kò sí pé ẹnìkan gbọ́kàn bó bá ti dáná rẹ̀ tí wọ́n tọrọ rẹ̀. Ìwọ náà tó ṣe tó mọ̀ pé baby mama ni ọ́ tí wọ́n ò tọrọ rẹ̀ tó ṣe wípé ṣe ló ń bímọ jọ bí ọ̀pẹ̀ ẹ̀bẹ̀. Mọ̀ pé ìdílé bá èèyàn wà láyé kí tí ẹ ò mọ̀ bá ọ̀tọ̀ nù. Ṣùgbọ́n ẹni tí wọ́n ti dáná rẹ̀ tí wọ́n fẹ́ wọlé ń su lọ́kà, kò sí gbọkọgbọkọ ẹjọ́ lọ kọ́ ni. Torí ń gbé èèyàn dáná èèyàn tó sanwó orí èèyàn tó wá ní kì í sọkọ rẹ̀. Jọ̀ọ́sẹ́ ni tí ò wá dáná wá lọ́kọ. As much as they have done her, they have tọrọ rẹ̀, they have paid her dowry, she has become wife. Wọ́n lọ́mọ bọ́ ti ṣe tí wọn ò sí irú kan báyìí ò ní wáyé. Wọ́n bá ti wáyé báyìí. Ti ṣe wẹ́ẹ̀lì nú o. Wọ́n á ní ibo ni wọ́n ti rí, ibo ni wọ́n ti rí. Kò lè wọ́ọ̀kì mọ́. Ẹ ṣeun.